ti eyan ba do de bayi agagalu ti n pe mo se ori ki ilu yi o popular ju country mi lo nile aye ba wa yi kekere mo se agba mo se okunrin mo se obinrin mo se oga ni won bi eyan ba gbo lati inu iya e to ba daye mo se yo pon ko to 40 days ti o ba gbe je ko pe 3 months to ba wa gbo na ta ri mu erin ti o ba ma fi po mo do kan ni ja fafa bi eyan ba dodo olodum ni koko konle bene ato ba jaye ojiji fi o ba se kan ma ku sibi kan kabisi ologun mari ibare o kabisi o iba fo balade kabisi aileru ara papa la betu ibigi jagija la beku ibigi la gila la bakoko ara fin dan tire fiu de gbangba la bewe ajile tege o po fo ron bi beli ni ojojo ni se wo ko ma na ja kokoko bayi kokoko la ron tan le baba bo ti yin ba nja oni ka eko ka eto ka epe ka se pe lenu kanrin kese iba fun gbogbo awon loye ti ojo tolu ko le da iba fe yen lagbara mu se o iba fe yen ma se te wa nbe iba mo keke ke atagbalagba ori to lokun ti o ni na ja to kun ti o lero koko to po ti o ni rupin iba fun gbogbo eyin agbagba ni gba ni emi re o omo yin aburo yin your fine boy adetunji omo tija ni your sexy boy eti gbogbo aye n pe ni tetere omo to ga to gude le omo ji po tagba ji vi tagba sokun teku teku le arada beni tomu tomu la febrin le baba tu mi le mo tomu tomu ni ladega williams la wa yin bi o ti se lodo odun re to ba won yin eloji make jackson wa lati nu sare ko mo nkan kan kan etu o si oba o je oba o je ambassador ti wa mr spirit attorney general workers workers onelere ti an ladugo ika akiri agbaye ladugo bi nile yi be ba ti rele te ba ti rede nla bayi elere nla le ba be enje o ti gbo pe kini gbogbo eni ba yo ko lolowo what is it gbogbo ẹni tí o bá rẹ́mìí lẹ́nu ẹ̀ kọ́ nínú ẹ̀ ń dùn béèyàn bá wá wá tí ó bà wọnú jẹ́ lórílẹ̀‐èdè tí ò bá rí kó lọ ra newspaper nàìjíríà mo promise ẹ kó o tó ka sheet méjì wà banú jẹ́ inú àbàjẹ́ kọjá bó o ṣe lérò ǹjẹ́ ẹ ti gbọ́ polówó ló máa kú rí àforítì ní òpamẹ́ kúnnù bí wọ́n bá ṣàdúrà fún ẹ páyé ẹ ò ní bàjẹ́ bí ọ̀nà gbẹ̀rígbẹ̀ ṣàmì àwọn tí ń gbé kòròdú náà lè sọ inú ọgbà máa ń tó ẹ̀fù kó bá rú ẹ lójú àwọn tí ń wọbẹ̀ ni wọ́n lè ṣàlàyé. òórùn ni ó pa. tọ́bálẹ̀ onírògùn ìdádúró bí ọ̀nà máa ń tù sàmì dáadáa mọ́tò òṣìṣẹ́ ń bẹ̀ mọ́ ọ̀kadà ni ẹ̀ ń lò. bẹ́ẹ̀ni. olówó ló máa kú re. bẹ́ẹ̀ni. àforíjì ni ó pa mẹ̀kúnnù. bẹ́ẹ̀ni. kọ́lọ̀ máa yọ kú lọ́rọ̀ gbogbo tó bá ló ń fẹ́ gẹ gáláàsì ó lọ ẹ̀bára àṣẹ ààrẹ rẹ indomie bó ṣe kòtò tí ó bá ṣe kò ṣe é sokun ṣòkòtò ìpáyàtọ̀ sẹ́pọ̀ gẹ̀gẹ̀ kì í ṣẹgbẹ́ gbogbogbò ìdí bàbá lọ mọ́ kókó ẹ̀kọ́ yìí jura wọn lọ. bad men on stage ẹ bá bọ ọ mo kí alhaja yeyeluwa fuji kun itosin ẹnibà èèyàn ètò òsì. ó ti wà mí. wọ́n ti dé wọ́n gbọ́n wá. mo bèrè lọ́wọ́ tosin ìjọ kan. pé kíni. mo ní bolo ti ní mẹ́mórì tó ń lò. ó ní rísì. ó ní 250 gigi ni. wàhálà ẹ̀kọ́ kúrọ́. mo ní dìlíìtì ẹ̀kọ́ mo lé mi lọ́wọ́. àbí kọ́ flash ẹ̀. ó ní kò ṣe é dìlí. tí o bá gbàgbé kò lè kú o. ọ̀gá ló sọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ mi máa sọ pé ó gbà wọ́n sí o. ẹni máa gòkè nílé ayé àròsọ. àgùntàn tí o bá gbàgbé kò lè kú o. ọ̀rẹ́ mi máa sọ pé ìwọ ò gbà wọ́n sí o. ẹni máa gòkè nílé ayé àròsọ. ohun tí mo ṣe lọ bẹ́ẹ̀ tá a bá ń kọ fújì tá a kọ́ṣẹ́ lọ́wọ́ wọn ọ̀gá ogun lè ṣàwọn dàkà mọ́ṣẹ́ dáadáa ni. ṣẹ́rí fújì àwọn tá a bá níwájú tá a bá kọ́ṣẹ́ lọ́wọ́ wọn tá a bá débi kọ́kọ́ fún wa yan gan ogun lè ṣàárẹ̀ fà ọmọdé ogun lè mọ̀ṣọ́ tó. wọ́n ti máa ń ṣe dó èyí àmọ́ tí n bá ní parọ́ gbogbo bí àdúgbò mi ni àmọ́ mo ń débi ogun lè ṣàwọn dàjọ́tọ̀ tí ń ṣe àkọ́kọ́ èyí ṣàárẹ̀ fà yá dìgbù tó ìbá bá wò ó lóye ni mo ṣe wá.
to hit me go back to go and be more lady get a lot of money java I'm a book but I want to your guy I do me Sule Baba Ole want you want to be a lot tiny woman Sule had you Baba Ole Baba Ole Baby Baba Sule Oh,
Araja Muslim Arike, Mama Dada, Abiyama, Agbawo, Mama Dada, Akori Bella, Yakwe, Nibu, Nibu, Koyanga, Isha Tafiran, Bounou, Mwa, Shao, Ninge, Onisha, Omiyo, Ninge, Fou, Tina, Tina, Ninge, Fou, Toro, Mama Dada, Ojo, Ayon, Tumo, Dale, Eka, Baba. Ose, Ako, Ako, Ole, Ni, Yeah,
Come on, I like you, Sulaiman.
Yeah.
Agitan ti o ba gbegbin o le kun o. Are mi ma so pe iwo o gba wo si o. Ani ma goke ni le aye aroro so. Agitan ti o ba gbegbin ko le kun. Are mi ma so pe iwo o gba wo si o. Ani ma goke ni le aye aroro so. Agitan ti o ba gbegbin o le kun. Are mi ma so pe iwo o gba wo si o. Ani ma goke ni le aye aroro so. Agitan ti o ba gbegbin ko le kun. Ko le kun. Are mi ma so pe iwo o gba wo si o. Gba wo si o. Ani ma goke ni le aye aroro so. Gbogbo lowo ti awon eyan ma lo ni. Ohun to boju ri kan to de ni aponle. Iya to si pe eyan gbona eburu. Ẹni gbọ́ ni burúkú tó kọ̀rọ̀ jọ ìṣòro. À ń bèèrè ta sí ẹni tí ò ṣe jura ẹ lọ. Ọjọ́ tó bẹ̀rẹ̀ orin kíkọ ló láyé yọ. Owó ojú rí lóko sí mò ń sin àjínà.
tabi ti gore du ori oni ka de tun wi se ti suru lero ni stadium to ni ka so gogoro ko si be si be mo la luyo ani gogoro ko su lo mo na mo la luyo gore gore wa pa ka giri agbaye ai mo yo lori so ho lo mo lo wa de po ai mo yo lori so ho lo mo lo wa de po Awa laye wa se mi ni tori pe ona la ti e wo yan ko jorun ara abi ko ti o ba jabi ko de ko le ko ora ni ma sa gbe iwo ba se wa lai oni ba go ko ni le aye aro ro so sila la ti de ya ba lo wa ala ba we wo ti e wo yan ki se pe oja go bere ori ti ko lo la lu yo owo juri le ko si mo si ajina abi ti gore du ori oni ka de tun o ti suru lero ni sori amo to ni ka so gogoro ko si be si be mo la luyo ani gogoro ko su lo mo na mo la luyo gore gore wa gba ka kiri agbaye ai mo yo lori so hun lo ba lo wa o de ku wa wa laye wa so bi ni tori pe ona la ti e wo yan ko de ru rara abi do ti o ba do ni ko le ku Walaye ni ma gbo ko ni le aye aroro so Kara ma ni ni su lo mo na mo ko wa so Opo o du du Sulo mo na mo ko wa so. Emi gaga gago le mo ko wa si. Igba ti mo sun sari ani ni mo ri pe. Suru adada so ni ni gbodo pe gan. Ti bi aju ti suru ni loko go te. Ana la do ro ko le fun ni wa ni ronu. Aji do ti o ba gbe ti o le gan. Are mi ma so pe iwo gba wa si o. Ẹni máa gòkè nílé ayé arọ́rọ́ sọ. Kàrà mọ́lẹ̀ ní mi súlé mọ́ náà mo kọ̀ wọ́ sí o. Ebi gbogbo gbogbo lóye mo kọ̀wọ́ sí. Ìgbà tí mo sún sukari àmì ni mo rí pé. Sùúrù àtọ́jà sáàmì mi gbọdọ̀ pé gan. Ti mi ẹjú tí sùúrù mi ló gbogbo jẹ. Ọmọ ìyá ìjọ rò kó lè fún mi wá ní ìrọ̀nù. Àgbìgbọ̀n tí o bá gbé mi ò lè fún ọ. Ọ̀rẹ́ mi bá sọ pé ìwọ ò gbọ̀wọ́ sí o. Ẹni máa gbogbo nílé ayé arọ́rọ́ sọ. Oke ni o lo fira mi di ami o lo fira mi sise wo ma ma le pada wa sise ise to je mi o lo. Mo le fira mi di ami o lo fira mi sise.
ẹ máa bá ẹyá ẹ padà wá ṣiṣẹ́ iṣẹ́ tó jẹ́ ní ọ̀yọ́ ẹyin tó ní bẹ́ẹ̀ bá ṣáájú èsì o àpọ̀lọ̀ tó ní kó wá mọ̀ ṣe ìgbà ìwé tó kọ́ tí ò ṣe kọ́ tí ò ṣe ìgbẹ́yìn gbẹ́yìn adákọ́ bàtà ẹ̀ o báwọn ẹgbẹ́ mi ìbájọ́ kó tí wá kọ́ ṣe o òní dìgbà ìbọ̀ ṣiṣẹ́ ẹ̀mí lórí ìbọ̀lẹ̀ jẹun ọmọ ẹyin tó ní bẹ́ẹ̀ bá ṣáájú èsì o àpọ̀lọ̀ tó ní kó wá mọ̀ ṣe ìgbà ìwé tó kọ́ tí ò ṣe kọ́ tí ò ṣe adákọ́ bàtà ẹ̀ o báwọn ẹgbẹ́ mi ìbájọ́ kó tí wá kọ́ ṣe o òní dìgbà ìbọ̀ ṣiṣẹ́ ẹ̀mí lórí ìbọ̀lẹ̀ jẹun òkè akílẹ̀ súnlẹ̀ ìmọ̀nà ìdùnnú fújì wẹ́wẹ́. bàbá ọlọ́ ló ń kọrin èmi lè tó ojú ẹ bàbá onílé ìjọ bàbá olúwa ìṣúná tó ń bẹ bàbá nítorí ìjọ jù lámẹ́ríkà bàbá ìbílẹ̀ ìmọ̀ bàbá ẹ̀ṣọ́ta bàbá ẹ̀ṣúlẹ̀ bàbá ìjọ ìjọ láì jí náà dé kéré ẹgbà mùsùlùmí ẹ ẹgbà mùsùlùmí ẹ omi la jẹ ní ọlọ́run kúrúkú jíjà ìdùnnú fújì ìṣúlẹ̀rẹ́. ọmọ yìí dé ní bẹ́ẹ̀ bá ṣáájú èsì o àpàlẹ̀ tó ní kó wá mọ̀ ṣe nígbà ìwé tó kọ́ tí ò ṣe tó kọ́ tí ò ṣe. wàláì onídìgbà yìí kọ́ ṣiṣẹ́ ẹ̀mí lórí ìkọ́lẹ̀ jẹun. ókè àtàwọn ẹwẹ́ gbójú olórí ìdíwọ́ tó bá mú nípa wàrí o. ọjọ́ tó lọ bí wọn kọ bùrọ́ṣọ tó dá wà níṣẹ́. ọmọyọ máa ń túnú bí ilẹ̀ ní ẹ̀ máa mi. ẹyẹ yẹ ní bàtọ̀ sí yẹn gbá yìí máa mi àbí ẹdun ẹ máa yọ. bàbá olóyè tó ṣe wọlé karùn tó bá ti jáde ìwà ríṣẹ lọlá ọlọrun sàmì ọ. bó ṣe bábà ní wọ́pọ̀ tó bá mọ orúkọ ìwà ríṣẹ. òjò tó gbàgbé èkó sí. ọdẹ náà látẹwọ bá wa máa rí. wàláì òjò tó gbàgbé èkó sí. ọdẹ náà látẹwọ bá wa máa rí lẹni tó lànà gbàgbà péjọba òṣù. ìyàdé jẹ́ olúwa ẹ̀ tí ò bá já bábá. àti mọ̀tẹ́lẹ̀ kọ́ ó ṣe. sọ́wọ́ yẹ kí wọ́n bá ṣọlẹ̀ gbogbo ẹgbẹ́ máa ló gbòkè tọrọ ọmú. gẹ́gẹ́gbẹ́ ẹgbẹ́ ìbò sí o. wọ́dẹ́lẹ̀ alága ìwọ ká wá máa rí. gẹ́gẹ́gbẹ́ ẹgbẹ́ ìbò sí. wọ́dẹ́lẹ̀ alága ìwọ ká wá máa rí. lẹ́ni tó lánàá gbàgbà péjọba ò ṣe. ìyàdé jẹ́ olúwa ẹ̀ tó ò bá já. láti mọ̀ tẹ́lẹ̀ kọ́ ó ṣe. sọ́wọ́ yẹ kí wọ́n kọ́ ṣọlẹ̀ gbọ́gbẹ́gbẹ́ máa ló gbọ́gbẹ́ tọrọ ọmú. ó yá tẹ́lẹ̀ ló jẹ́ pé bàìsá bá ṣe olówó àbíjọ́ ọba pa wá sí. bàbá tẹ́jú lókè tó bá ṣe ọmọ tá a ní ká ní ìrìn ìjà ló. tẹ́lẹ̀ ló jẹ́ pé bàìsá bá ṣe olówó àbíjọ́ ọba kan wá sáré lọ́sà tẹ́jú lókè tó bá ṣe ọmọ tá a ní ká ní ìjà ló máa kú sí. tẹ́lẹ̀ ló jẹ́ pé bàìsá bá ṣe ló àbíjọ́ ọba kan wá sáré lọ́gbà tẹ́jú lókè tó bá ṣe ọmọ tá a ní ká ní ìrìn ìjà ló máa kú sí. tẹ́lẹ̀ ló jẹ́ pé bàìsá bá ṣe olówó àbíjọ́ ọba kan wá sáré lọ́gbà tẹ́jú lókè tó bá ṣe ọmọ tá a ní ká ní ìrìn ìjà ló máa kú sí. bóyá lẹ́yìn covid-19 ẹni kò rí bí kan sálọ alukó ọdún ti yẹ lára ibi tọkọ tó ṣe ìsọpadà gbọ kámú sí. ìyẹn ló fi jẹ́ wípé alátìtú nàìjíríà ṣe òrí ara wa ni. tẹ́lẹ̀ ló jẹ́ pé àìsàn bá ṣòkòrò àbíjọba kan wá sáré lọ́gbà tọ́jú lónìí o tó bá ṣàwọn tálíkà ní nàìjà ló máa kú sí. ọmọ yorùbá ló sọ pé
Yoruba lo so pe Yoruba lo so pe ba ko ni ba si ejo ku e aye ni saye so hi aye ore da o la si la si ju o ti gba fura si aba ga ga go si ni ni aji isolation center lo ma bara e ele bi wa da ko ma do ko so se wa ore da ba e so ma se ya na ba Ọjọ́
oke mama obe lo soro to ba dara lowo go aso bo un dara ni erun la du do iyan lo da sa iye mo jo alao ije ajo sa to ko so ku bo se ato lo so do do ba sha ya ba sha ai bo ne ba sa to ko so Eya, bara jasi koso, bora jaga na maja, ibo ko ba kusa. Ọjọ́ tó máa yẹ mi lọ́bí ọmọ yìí, ọba bá. Bájá rí kó máa bò ṣe bó bájá ló lẹ́ṣẹ́ ni oṣù oṣù kókò ajáde oṣù oṣù wàláì oṣù oṣù kókò ajáde oṣù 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 ajáde kókò ìkọkù oya bugi ajáde kókò ìkọba abugia ajáde kókò ìkọba oyi ajáde kókò ìkọkù wàláì ajale koko ni koba baba baba le koko ba oji ni oji koko so e ba bi won o fo ja to ji aja lo ja ka won ja to ni pasu le mo do jere ajo ba le koko ba oji ni oji koko so e ba bi won o fo ja to ji aja lo ja ka won ja to ni pasu le mo do jere oya kun duro gbo gbo kun duro gbo gbo Olo papa lori tarebo Opo kon duro jo papa kon duro gbo gbo Olo papa lori tarebo Ori ba ti du ilu ba ti du ayo jo ba le o ti do do kan mu jo Oru si le ma na e ti o si o ni do do kan mu jo Ya ma ti mi ba ti o ni do do kan mu jo Ani ba ba si o ni do do kan mu jo Sara mo pa o ni do do ba buju Baba mo le ye ni do do ba buju Ba je bu ja sa o ni do do ba buju Sun la ba ni o ni do do ba buju Odi do do ba buju Odi do do ba buju Ogbe ni le je mo da pa ga le je Oni wa ni ilu wa ni asa wa ni odo ni Iwa sa ma ni ida ju sa yo Baba yi ke le jere lori Sugba ji ni ori adi o Udi bara mu Wa fi gba kan padanu ori Atawewe Wa fi gba kan wa ti ku si Ori ti wa Ori ti wa Ori ti wa Ori ti wa Oya igboro atawewe mi sule na nso Gugugu ma mu orísun ṣẹ́bi ọlọ́run má ṣe jẹ́ kó pẹ́ méjì dọ́là tí mo bá fún ẹ.
ya wabe akile sule mana nonso o la bari si gadu nonso e amaba eje ka fara ole o aya soro wo eje ka fara ole o aya soro wo toriko aroye egun eje ka soro wo alawo iwaju leyi wa ki ta kele kele eh lori alawo gai ba so ama wa ki ta kele kele wa le ma ta leyi ba ma je mi leyi wa lai ba bara laye wa ki ta kele kele wa ki se bala bala wa ki se wa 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 ki se yama yama baba sireju oju su lo dana ala wa ki se jaji jaji ami ba wa ki ta fele fele wa ki se yama yama wa ki se woro woro wa ki se bala bala baba sireju oju su le mona ibari si ka wa ki se jaji jaji kita tele tele eh eh tu so yaba yaba wa tu so wara wara wa tu so bala bala baba tireju oju su lo mana alo wa tu so jaji jaji wa kita tele tele wa tu so yaba yaba wa tu so baba tireju oju su lo mana alo wa ki se jati jati o ya so pe alejo ti ma lu ni do mi mo ma tun ni koro o ti si bi ti o ti do o ara ji sa de ti pe ko ba do loye o gba ye lo mo ko bi sa ni baba wa o do bi ago ni soro bi ewe ko sori a ma so di baba ini ni ni ba do sa be be
Mo ma ro ti mo bori ni so
Emi mo ma ro ti mo ba ri de je. Emi mo ma ro ti mo ba ri de je. Ah, die si no ma no ni ba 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 tu de. La ma de, la ba, ori buru ko ni ko wa o. What if it's a baby, my baby, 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 hey, you say for how you love Baba Jundi, Baba Asani, and all the mercy Allah said extra quality, quality for you. Oh, oh, Baba Jundi, Baba Jundi, Baba Jundi, Baba Jundi, Baba wara wara oruko loro adi ori oge ta yari to oge ele Baba ti pe ni ti leader ti leader ni ba do le ti mo ba wa de to bo le si fani body to ba won mi mo ti so lorun kan lati de kere waran waran o de change ta di ori ni ba do le bi gbogbo ba se po to yi tini o ba ti de baba ri si eyan kan so lo le de sile imona koni koni tini o ba ti de ta lo nko oga wa ta si sa ti london ni kan lo le se ri e pori ko de ho ba de emi ba de lo lo bi iya kan te mi be koni koni wana wana ba se be ma wo lo
jeje olo ma se mi la fi bi so lore ni o to je go fun to yo tan to mi to lore ba o agbalagba tó bẹ́ẹ̀ ní kalẹ̀ ìṣòro kó máa rí bẹ́ẹ̀. àbí ẹnu gbọ́dọ̀ lọ́wọ́ tó ń pin ọlọ́ọ̀lẹ́tò tẹ́ àkìlẹ̀ sílẹ̀ ìbáàmọ̀ mi bá tún dé. Lẹ́ni April 4, 2021 ọjọ́ Sunday ló bọ́ sí ọjọ́ àjíǹde TCM ẹlọ́ta single four 40-44 ẹlọ́ta ẹyin tí bàbá jẹ̀bú akilẹ̀ ló mélò yìí sílẹ̀ látọ̀run ló ti wá ẹlọ́ta bàbá jẹ́ akilẹ̀ sílẹ̀ ìmọ̀ràn ọ̀gá tòmí lọ máa lo ẹlọ́ta 4-4 single four 0-4 2021 ẹlọ́ta ẹlọ́ta yẹn sílẹ̀ máa ní bàbá dúró ojú ẹ̀mí òyì o ẹjú ní àga ìmọ̀ nígbà mi bá tún dé sílẹ̀ máa ní àmì báyọ̀ kan. Lọ́wọ́ ẹgbẹ́ kí ni sílẹ̀ ìmọ̀ ọ̀nà torí ni tó mọ́ ni lójú. Ṣíà olùbọ̀ gbogbo bí ìjẹ̀bú Bamis Ọ̀gá Sadis. Òṣìrè Adéyẹmí Tájù Ọ̀gáṣẹ́. Alọ́lá àdúgbò inú ọmọ tòmí dúró ẹjẹ́ adúgbò lọ́wọ́ nítorí ni tó mú ni lójú ara mi ọmọ àìmọye èèyàn sílẹ̀ máa nà ní owó bí àwa o. Lẹ́mọ̀ omi bàbá olóyè òbí bínú tí mo bá débi nǹkan sílẹ̀ máa nà ní ìbátúndé tí gbogbo ayé bá gbé fún mi bóyá ọ̀pá bá wá kíkó lọ́wọ́ bá ní gbé fún mi mi ò ní bá jà àdúgbò. Torí pé nínú èèyàn 20-19 gbé fún ẹ pẹ̀lú ọgbọ́n gbé fún odi 20 balẹ̀ èèyàn kan. Alálàlálá ẹnu yín fẹ́ fèrè tààràrá. Kò káyé ìyàgò ní bàbá kejì máa gbé jọ. Ṣùgbọ́n ẹ̀ka ló fà pọ̀ kò pọ̀.
Yeah, boy.